ẹ̀yin ènìyàn yìí níbo lẹ ń lọ. Ilé là ń lọ. Ilé lẹ ń lọ bẹ́ẹ̀ tí ń lọ yìí ẹ kóra yín sì ná. A mọ̀nà bàjẹ́ kódà ọ̀gá wa mọ̀nà gan. Bẹ́ẹ̀ ni lọ̀gá. Mọ̀dà dúró. Ṣé ẹni tó wà níwájú yìí lọ̀gá? Òun náà rí iná bíi tẹ̀yìn tó kù bó lẹ́ ti wá kóra yín dọ́nà. Kò lè yí ọ ọmọdé sí ọ. O ẹ̀yin èèyàn mi. Ẹsẹ̀ tá a ti lọ. Bẹ́ẹ̀ni. Ó ya ẹsẹ̀ ọ̀tún lókè. Ẹ gbé síwájú. Ẹ gbé wálẹ̀. Ẹsẹ̀ ọ̀tún lókè. Ẹ nà síwájú. Ẹ gbé wálẹ̀. Ẹsẹ̀ ọ̀tún lókè. Ẹ nà síwájú. Ẹ gbé wálẹ̀. Ẹsẹ̀ ọ̀tún lókè. Ẹ nà síwájú. Ẹ gbé wálẹ̀. Mo lẹ́yìn tó ń mú yín lọ afọ́jú ni ẹ̀yin náà tẹ́ ẹ tẹ̀lé rí afọ́jú gbogbo yín tẹ́ ẹ rí tẹ́ kóra yín síbàá ẹ bá ti gbọ́ tèmi tẹ́ ẹ tẹ̀lé mi.